kí ẹ tó máa wo fídíò yìí lọ, ẹ like, ẹ subscribe, ẹ sì comment sórí fídíò yìí. Òṣèré tí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí jùlọ, ẹ jẹ́ kí àwa mọ̀. Àwa ó sì gbé wọn wá sórí ìkànnì yìí níwọ̀n ìgbàkúgbà tí ẹ̀yin bá ti fẹ́ wọn. Ẹ ṣe mọ̀ pé kò sí bí àwa ó ṣe ṣe tí àwa ò ní fẹ́ kí ẹ̀yin tí ẹ̀ ń wò wá kẹ́ mọ́ nífẹ̀ẹ́ sí gbogbo ohun tí àwa ó gbé wá fún yín. Èyí ni Abuke ọ̀la tó fi lè mú Lalude jẹ́ ọba ìlú kan. Ẹ jẹ́ kí a lọ wo fídíò yìí lórí Àpáta TV. Orí Àpáta ló ti ń ṣò lọ́wọ́lọ́wọ́. Àwájí yóò jẹ́ kí ẹ mọ ìgbà tí apá kejì ó bá jáde. Apá àkọ́kọ́ ló ti ń ṣò lórí Àpáta TV and apá kejì ìgbà tí ó bá jáde ẹ̀yin ó máa mọ̀ lórí ìkànnì yìí. Àwa ni á jẹ́ kí ẹ mọ̀ ìgbàkúùgbà tí sinimá tuntun tó jẹ́ ti Yorùbá tó jẹ́ ọ̀chàrà tí ó máa jáde. Ẹ like fídíò yìí, ẹ subscribe sórí channel yìí, ẹ sì comment òṣèré tí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí jùlọ. Ẹ jẹ́ kí àwa mọ̀, ẹ sì jẹ́ kí àwọn tí ó wà ní àdúgbò yín àti àwọn tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí tó nífẹ̀ẹ́ eré Yorùbá púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ ìgbàkígbà tí iṣẹ́ Yorùbá bá jáde àbí níbikíbi tí ẹ̀yin bá ti rí lórí ìkànnì yìí àbí lórí ìkànnì mìíràn. Ẹ wo iṣẹ́ yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin, ẹ sì jẹ́ kí a mọ òṣèré tí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí jùlọ. Ẹ̀yin náà ó ti mọ̀ rí i pé lórí iṣẹ́ Yorùbá a ò ṣeré mọ́ rárá báyìí. Níwọ̀n ìgbàkúgbà tí ẹ̀yin bá ti ríṣẹ́ Yorùbá tó bá jáde, ẹ jẹ́ ká fẹ́ràn rẹ̀, ká like ẹ̀, ká subscribe, ká sì máa comment. Òṣèré tí àwa bá nífẹ̀ẹ́ sí jùlọ nígbà náà ni a lè ní àǹfààní láti perú òṣèré bẹ́ẹ̀ náà wá sí orí iṣẹ́ wa. Ẹ jẹ́ ká like fídíò yìí, ká subscribe. Òun ló wà nínú àmì pupa tí wọ́n fi funfun kọ́ nínú ni. Níwọ̀n ìgbà tí a bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹ fún wa ní encouragement láti ṣiṣẹ́ tó pọ̀ sí i. Ẹ̀yin náà ti rí i pé ní ìkànnì Yorùbá a ò ṣeré mọ́ ní ọ̀tẹ̀ tá a wà yìí. Ẹ jẹ́ ká like fídíò Yorùbá àti iṣẹ́kíṣẹ́ kọ̀ọ̀kan tí a bá rí níbikíbi tí a bá ti rí lórí ìkànnì kíkànnì tá a bá ti rí. Ká subscribe sórí channel náà. Ẹ jẹ́ kí a jọ gbé àṣà Yorùbá lárugẹ papọ̀. Níwọ̀n ìgbà tí ẹ̀yin bá ń ṣe léyìí ni ẹ jẹ́ kí àwọn ènìyàn nífẹ̀ẹ́ iṣẹ́ wa lọ́kan-ò-jọ̀kan èjèèjì ọ̀ṣọ́ka. Ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ mọ̀ pé àwa ò ní fẹ́ kí iṣẹ́kíṣẹ́ tí ẹ̀yin ò ní lè wò pẹ̀lú àwọn ọmọ yín wá sórí ìkànnì yìí. Iṣẹ́ tí ẹ̀yin ò bá ti ní lè wò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí yín, àwa ò ní gbé wa o. Ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé wa.